Àmọ̀tẹ́kùn ṣẹ́rí ìjọba Èkó a lè fi gbogbo ara sọ pé a wà fún Àmọ̀tẹ́kùn torí pé wọ́n lójú tọ̀rẹ́ oníkòtì ẹ̀ àgbà lójú sí ni àwa support àwa àti Àmọ̀tẹ́kùn lẹ́yìn torí pé ó jẹ́ pé ìrọ̀rùn eku ìrọ̀rùn tẹ́ nǹkan tó bá rọ àwọn ẹ̀gbọ́n wa àwọn ọmọ ìyá wa àwọn àbúrò wa àwọn bàbá wa àwọn ìyá wa àwọn èèyàn wa ẹbí wa tó wà ní South West lọ́rùn náà ló máa rọ àwọn náà lọ́rùn ẹ̀yà kan náà ni wá Yorùbá kan náà ni wá àdẹ lulu bámúbámú ni mo yó torí àwọn kébi ń pẹ́ ní kọ́kọ́ àwọn ọba wọn sọ bẹ́ẹ̀ àwa gbà pé nǹkan tó bá bá ojú náà ló máa bá mú àrùn tó ṣe 40 ló ń ṣọ̀ọ́dúnrún ní tó bá ń ṣe ọbọ̀yàdé ìwọ ẹlẹ́yà ló ń ṣe ṣùgbọ́n òfin tó de ìpínlẹ̀ Èkó ó yàtọ̀ sófin tó de àwọn South West yòókù nípínlẹ̀ Èkó èèyàn lè gbébọn dání láì ní ìwé fún ìwé àṣẹ license kò sí ìbọn tí wọ́n lè gbé dání ṣùgbọ́n ní South West yòókù èèyàn lè lo ìbọn tó jẹ́ ìbọn ọlọ́dẹ táwọn sí den gun láì gba òfin láì gba àṣẹ rárá nípínlẹ̀ Èkó kò sí ìbọn tí wọ́n lè gbé dání kò sí bóyá ṣe kábùlà òun láti gba àṣẹ so ìjọba ìpínlẹ̀ Èkó òfin Firearm Act tó jẹ́ ti gbogbo Nàìjíríà ó de àwa lọ́wọ́ díẹ̀ ju bó ṣe de àwọn yòókù lọ ní South West so a lè fi gbogbo ara náà wé wọn náà bẹ́ẹ̀ náà pé nǹkan kan náà ni wá bẹ́ẹ̀ náà ṣùgbọ́n a support Àmọ̀tẹ́kùn ibi tá a lè support ẹ̀ dé a máa support ẹ̀ dé bẹ́ẹ̀ ibi tó fi ti dé wá a ní kọjá ibi tó fi ti dé wá ṣùgbọ́n ìjọba náà àwọn Àmọ̀tẹ́kùn náà lè gba ìbọn lẹ́kọ̀ọ́ náà ṣùgbọ́n wọ́n á gba ìwé àṣẹ so kò lè yá wa kíákíá bó ṣe máa yá àwọn ẹlẹgbẹ́ wa yòókù láti Ògùn Ọ̀yọ́ Oǹdó àti Ọ̀ṣun àti Èkìtì so ṣùgbọ́n àjọ wà náà ni so wà dẹ̀ mọ̀ pé gbogbo àwọn kùjẹkùjẹ tó bá wà ń bẹ̀ àjọ máa yanjú ẹ̀ a máa fẹnu sọ a máa fìdí jókòó a máa ṣe ìjíròrò pẹ̀lú ìjọba àpapọ̀ àjọ fi yẹra wa òfin orílẹ̀-èdè Nàìjíríà gbà wá láyè láti ṣe Àmọ̀tẹ́kùn a lè ṣe lẹ́lẹ́yàmẹ̀yà a sọ pé a fẹ́ fi ṣe state police àbí regional police kò ń iṣẹ́ tó kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ tá a bá ń sọ̀rọ̀ ìdáàbòbò ìlú àgbẹ̀lọ́ tó lọ ni ọlọ́pàá ló lè ṣe àtàwọn sójà Àmọ̀tẹ́kùn ò lè ní irú nǹkan èròjà yẹn àbí nǹkan ìjà yẹn láti fi ṣe ààbò ìlú wọn kò wà fún pé kẹrin má jẹlé àti pé kí ó bá di pé káàánú máa wà ká má lọ jókòó tẹtẹrẹ lórí ọ̀rọ̀ ara èèyàn ọmọ tó bá ṣípá níyà ẹ̀ ń gbé tá a bá ń gbé ọ̀rọ̀ ara wa ìjọba náà bá wa dá sí pẹ́pẹ́ jùlọ à ń pèpè fún àfọwọ́sowọ́pọ̀ ìjọba àpapọ̀ pẹ̀lú Àmọ̀tẹ́kùn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà lùmí náà ní àwọn ibi tí wọ́n tán pè ní JTF tó ti ń ṣiṣẹ́ ní North East lọ́hùn wọ́n ń ṣe láwọn lùmí náà láwọn even South tí àwọn JTF náà ti ń ṣiṣẹ́ àwọn Hisbah náà wà láwọn ibìkan náà tí wọ́n ń mú àwọn òfin kan ṣẹ́ ń bẹ̀ nǹkan táwọn náà ń sọ ni pé South West àní kó gún má jàlú kó má wá jàlú tiwa náà so àwọn náà ń àdàkẹ́ lórí ọ̀rọ̀ ara wa ni kò ṣe pé báwọn kan ṣe fẹ́ máa yí padà pé bóyá wọ́n fẹ́ fi ṣe ẹ̀yàmẹ̀yà àbí wọ́n fẹ́ fi ṣe pé kí wọ́n máa fi bá ìlú yòókù jà kọ́ Nàìjíríà kan náà ní gbogbo wa ìlú kan ló wà wọn Nàìjíríà ṣùgbọ́n àdèsí tiwa lọ́tọ̀ àkàn sọ pé náà ni pé oníkọ̀ọ̀gùn ló níkọ̀ọ̀gùn ọ̀rọ̀ tó bá kọ̀yàn ó ṣe ìwọ̀n yàn lára ni kò sí kan tí wọ́n lè ṣe sí ìlú yìí ò gbọ́dọ̀ dàrú àdègbọ́dọ̀ máa gbà kí àwọn tí púpọ̀ náà àwọn tó wá ń da wàhálà mú mi báyìí wọ́n ti ṣe ọmọ Nàìjíríà pàpà wọ́n wá láti ìlú mi pàpà ni tó wá ń da ìlú ìlàmù so a gbọ́dọ̀ gbà àti pé ká dúró àdẹ̀fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yà tó wà Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí àfẹ́ ká bára wa jà ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ṣe pàtàkì ó ṣe kókó ẹ jẹ́ ká gbọ́ra wáyé lórí ọ̀rọ̀ yẹn àfẹ́ ká jà rárá tá a bá ń ṣe òfin à ń ṣojú à ń ṣe olùwà níbẹ̀ fún ẹni tó jẹ́ pé wọ́n yàn wá sípò ní ìjọba ìbílẹ̀ Ìkòsọ̀fẹ́ ẹ̀sìn èmi jẹ́ ẹnu wọn mo jẹ́ etí wọn mo jẹ́ ojú wọn tí mo wà fún wọn níbẹ̀ so iṣẹ́ wa wà pé kí a máa rí i pé nǹkan tó bá jẹ́ ti ìlú tiwa wọn fi ṣàpínlẹ̀ fún ìlú kejì lẹ́yìn yẹn àtúntò láti rí i pé gbogbo ètò ìjọba ó ń lọ bó ṣe kó máa lọ kò sí màgòmágó kò dẹ̀ sí pé bóyá pé ẹ̀ńtà rán níṣẹ́ irú tọmọ ló fi ń jẹ so àwọn nǹkan bẹ́ẹ̀ náà níṣẹ́ tí aṣojúṣòfin ń ṣe ààrẹ ń ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run à ń fa ìlọsíwájú wá bá ìlú wa nípa títì tuntun nípa iléèwé tí wọ́n ń kọ́ nípa à ń ṣètò iṣẹ́ fáwọn tí ó nídìí iṣẹ́ nípa à ń dójútòfò fáwọn tí ó bá kó kù díẹ̀ káàtó fún láwùjọ
ohun tó bá jẹ́ tọ́ tiwa ládùúgbò wa ṣá àwọn náà ń rìn sí láti rí pé nítòótọ́ ló yé wa pé omi pọ̀ jọ kà lọ fúnjọba o ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà nínú kòsíkòsí ẹ̀ náà lóníkàlùkù máa ti yó so bẹ́ẹ̀ náà láti máa láti jà fún tiwa láti rí pé ìjọba jẹ́ tiwa ń kọ́ àgbà fún wa. security guard kan àbí méjì ní ẹnu ọ̀nà wa so tí àmọ̀tẹ́kùn bá wà illegal gbogbo àwọn yẹn náà wà illegal meanwhile constitution tó sọ pé wọ́n ń sọ ọ̀rọ̀ lé lórí gbogbo wa àjókòó lákájọ kọ constitution yẹn o 1979 and 1999 constitution àjókòó 1999 constitution àjòjókòó so constitution yẹn ń pa irọ́ fún ara ẹ̀ kó sọ pé we the people I'm not one of those people. níbi ọ̀sẹ̀ bíi mélòó kan tó kọjá sẹ́yìn tí wọ́n fi àmọ̀tẹ́kùn lọ́lẹ̀ a rí wípé kì í ṣe gbogbo àwọn gómìnà south west ni wọ́n wà níbi inauguration yìí kí ni ẹ̀yin lè sọ nípa ẹ̀ torí wípé àwọn kan ti ń rò wípé bóyá ó ti ń ní ọwọ́ òṣèlú nínú ìyẹn lórí àìsí níbi ìfilọ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ tẹ́ bá rí àwọn tí ò wá nu wọ́n rán aṣojú wá ṣùgbọ́n ní àkọ́kọ́ ní June nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àmọ̀tẹ́kùn yìí gbogbo wọn náà pé Sanwó-Olú wà ń bẹ̀ Oyètọ́lá wà ń bẹ̀ Akérédolú wà ń bẹ̀ Mákindé wà ń bẹ̀ kí lórúkọ ìtàtà tún níná Fáyẹmí wà ń bẹ̀ gbogbo wọn náà wà ń bẹ̀ gbogbo wọn pápátá náà wà ń bẹ̀ Dàpọ̀ Abíọ́dún náà wà ń bẹ̀. wípé kò sí ọwọ́ òṣèlú kankan lórí ọ̀rọ̀. èmi ò lè sọ pé bóyá kò sọ́wọ́ òṣèlú ṣùgbọ́n nǹkan táwa rí ni pé wọ́n ti gbárùkù ti ọ̀rọ̀ security ọ̀rọ̀ ìdáàbòbò àwọn èèyàn àti gbogbo ẹrù wa nílẹ̀ Oòduà wọ́n ti gbárùkù láti jọ ṣe wọ́n dẹ̀ gbé jáde wọ́n ra mọ́tò wọ́n kóyàn jọ ó kílẹ̀ tí ń fẹ́ kí ẹ̀kọ́ máa wá láti àtọ̀rìn wa lọ́hùn kó máa sọ pé ẹ lè protect ara yín ìyẹn ò lè ṣeé ṣe o. Fundamental human right is the right to life. èèyàn kan ò lè dédé wọlé tì mí kó wá sọ pé òun wá yọ̀bẹ̀ tì mí àbí wá yàdá tì mí kí ni ẹ máa wò ó. Self defence ó wà ní òfin wa self defence even tí wọ́n bá wọlé tó bá pa ó pa gbé ni ó wà ní òfin torí ò pé wá ò invite ẹ dédé wọlé wá báyìí so self defence nìkan tó gbé kọta ń ṣe àdẹ̀bá Nàìjíríà jà àbẹ́ anybody jà. We are members of the Yoruba community in Nigeria. Okay? This rally that we are organizing here is a peaceful rally in support of the governors of the southwestern states of Nigeria, including Kwara and Kogi, who have decided to set up a protective, which is supposed to work with the police and the security agencies to protect Yoruba land, its peoples and its properties. From marauders, killers, robbers, that is the main reason why we are here, and that is what we have come to say to the Nigerian public. If you have any question, you are supposed to see in this venue. Why are you outside? We paid for this venue, but well, for reasons best known to the police, the Nigerian police, they said we can enter, but they barred us from entering. We cannot enter. So we don't know what's happening, and we are very, very peaceful with it because this is in support of the governors of the Southwest. But the commander who were there with you, he said you can go in. Getting here, you realize that you are not allowed in. So what does this suggest to you? That's the dilemma we face in Nigeria. Somebody gives instructions, another person gives a counter instruction. Well, another thing is that I think we want to organize a protest. I think we should have informed the police earlier. Excuse me, that does not obtain again in Nigeria. Nigeria is a democratically free society. That is what is said in the Constitution. So we are gathering, we have right to gather peacefully. We have right to talk and associate peacefully, which is why we are not doing it behind the police, which is why we came to them and we are doing what we are doing. Are we carrying guns and ammunition? No. Are we shouting offensively? No. Are we fighting anybody? No. But our voices must be heard. And the voice is the voice of Amoteku. That we have the right to protect our lives and properties. The Yoruba race has been subjected to all sorts of indiscriminate and annoying oppression in Nigeria, and we will not allow it anymore. But then we are not a people that is given to violence. We are a people given to reason. We are a people given to civility.
And that's what we have come to establish here once again this morning. So now that you can't enter, what's the What next step are you taking? I'm addressing you. And that's the intent. That's the intent. It continues. Okay, do you see Amotekun really as an end or as a means to quelling the insecurity being experienced in most parts of the Southwest? Let me tell you something. Nobody knows the land like the landowner. Nobody knows the bushes like the indigenous. Yes. Nobody knows Yoruba land like Omo Odua, Omo Karo Ojire. Nobody. We know our land. We own the land. So whoever comes in here to disturb us, to maim us, to kill us, we know them. And we are saying that we are the only ones that can work with the police to fish these people out. Because we know our terrain, we know our geography. Let me tell you a story. An estate close to mine, when there were kidnappers and bunkers, the police could not enter. They had to ask our self-determination groups, the OPC people in that area, to go inside. It was the OPC people that entered and picked those people. So we know what we have. We have a 10,000-year-old technology that nobody knows. So what's your message here, right? Our message is that Amotekun, it will stand. It is a protective force for Yoruba land, and it must be allowed to stand. All right, sir. You have a few supporters. Does it mean you did not make enough publicity before? Our supporters are all over. They've been disturbing them because they were the police. They are in hundreds of thousands around here. So now, do you think this action by the police now today shows that they are not in support of the security outfit? They are not in support of it. We just told you now that the commanding officer there on the other side of the gate said we should enter. When we got here, we were not allowed to enter. So the commanding heights of the police might be with us because you saw they were in Ibadan even during the lunch. So they're with us. But you can't still enter. Well, we can't still enter. But Amotekun stands. I want the whole world to know that Amotekun stands. Going back. No going back on Amotekun. That is our initiative to protect ourselves. Àwa nìkan la mọ̀ Olúwa, àwa nìkan la mọ̀ ilẹ̀ wa, àwa nìkan la mọ̀ onúgbò wa, àwa nìkan la mọ̀ omi wa, àwa nìkan àjòjì ò lè jẹ́ security wa. Sorry, Maxwell Adeyemi, I'm the Director of Media and Communications of So like the Lagos State Coordinator of the rally has we are here today to support our government. We codename it Amotekun Solidarity Work. Unfortunately, we were chased out. I'm a pressman like you. I had to flash my ID, even though I was arrested. We were not allowed to enter. We were not allowed to enter. We went to meet one Mr. Adebayo, area commander. He said we should enter. Then I said, but we were shocked that the junior officer said no. So what is going on? Who is afraid of Amotekun? He's afraid of Amotekun. Of course, the ISIS bank is not there. Borno Youth Security Network. There are 23 states that are operating private security. If you say the Amotekun is illegal, then the security guard in front of your house, in front of even the minister's houses, they are illegal. My own security as an employee. In all the 23 states and 24th in Lagos, there are security outfits. So what makes Amotekun different? Why is Nigeria afraid that we want to protect ourselves? There must be something they know about the Yoruba that we don't know about ourselves. That is it. They must fear something that we don't know. And we want to know. And this is not the end. By the grace of Almighty God, I have a message for you from the leader, Yoruba leader, Professor Banji Akintoye. He said I should inform you that we will communicate on the next line of action. It is no retreat, no surrender. Thank you very much. Let me tell you in a parting shot, please. The Yoruba has inhabited these grounds for thousands of years. And we have never been defeated in any war. In any war. We have never been defeated in any war. We are people of the intellect. We are urbanized. We have set up cities and cities for thousands of years. So this new one is an initiative that will go away. The ways the other ones went away. All this antagonism will go away. We defeated Nigeria in June 12th. That's it. We defeated Nigeria in Operation Wete. Here we will defeat all those people that are against us once again. We don't lose our battles. Láti bí ọdún
more than àti ọdún bíi 5 sẹ́yìn àwọn Fúlàní ti wọ orílẹ̀-èdè Nàìjíríà láti Senegal, Mali, Niger. Wọ́n wá ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà even nínú ọrùn àwọn èèyàn máa wà nínú ọrùn àwọn Fúlàní dẹ̀ máa gbé ìbọn wọ́n dẹ̀ máa destroy over 400 at a time and the president will not do anything. Ààrẹ wa ò ní ṣe nǹkan kan. Àwọn èèyàn wá ń sun ẹkún lójoojúmọ́. Ó wá dé ìpele kan wọ́n tún wá wọ ilẹ̀ Yorùbá wọ́n pa àwọn ọmọ wa wọ́n rèpù àwọn obìnrin wa. Gbogbo àwọn tó fẹ́ dáko ní Òkè Ògùn ní Ọ̀yọ́ state wọn lè lọ sí oko wọn mọ́. Gbogbo wọn ti wá di ẹni arinlẹ̀ ṣùgbọ́n àwọn Fúlàní wá ń wọ ilẹ̀ wa wọ́n wá kidnap owó tán ti pa nínú kidnapping tá a bá máa estimate yẹ is more than 10 billion which is tó ju oye owó bọ́jẹ̀tì state méjì míì gan. Wọ́n dẹ̀ ń kówó lọ àwọn lọ fi ń ṣe àlàáfíà fún ara wọn àwa wá ń jẹ ìyà ẹ̀. Ìdí nìyẹn táwọn ọmọ Yorùbá fi jáde ní èní pé a fẹ́ gbogbo nǹkan bí eléyìí. Àwọn ìjọba wa wá gbé ètò kan jáde Àmọ̀tẹ́kùn náà pé láti máa lé ẹnikẹ́ni tó bá jẹ́ kírímínà tó bá jẹ́ oníwà ibi wọn wà áfà láti nìkan fún ibùn wọn sọ débi pé Fúlàní ní ó ní oore ọ̀fẹ́ láti wá dáko láti wá ran ẹran but ó gbọ́dọ̀ bá òfin mu. So Àmọ̀tẹ́kùn òun ṣe láti wá pa ẹnìkan kan lára àtọ̀ but láti dáàbò bo gbogbo nǹkan tó bá wà ní ilẹ̀ Oòduà ní ilẹ̀ ọmọ Yorùbá. Ìdí nìyẹn tá a fi jáde lénìí. Ohun tó gbé wa jáde ni wípé nípa ìfàyàbalẹ̀ àti ààyè Yorùbá nípa Àmọ̀tẹ́kùn tí gbogbo wọn ń sọ pé Àmọ̀tẹ́kùn ni wá gbogbo ọmọ Yorùbá Àmọ̀tẹ́kùn ni wá a sì dúró pé Àmọ̀tẹ́kùn wọn sì ni wá dọ́là. Ṣé ìwújáde yìí lọ́jọ́ tó ní ṣé ó ní nǹkan kan ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí Abubakar Malami tó sọ lẹ́nu lọ́lọ́ yìí wípé Àmọ̀tẹ́kùn ó jẹ́ ohun tí kò tọ̀nà gẹ́gẹ́ bí lérò títí ẹ̀ léyìí tó sọ ní ẹnu lọ́lọ́ yìí. Ohun tí Malami sọ ni pé ṣẹ́rí ọ̀rọ̀ tó yẹ tó ń sọ yẹn ó ń jà fápò rẹ̀ ṣé ń gbé Yorùbá Àmọ̀tẹ́kùn ó wà nínú òfin because nílẹ̀ káàárọ̀ òjì kíkọ́ pàápàá jùlọ lágbàáyé kálukú ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti jàfẹ́tù ẹ̀. Àmọ̀tẹ́kùn àwa lájà pé ká da Nàìjíríà rú a dẹ̀ fẹ́ ba ìjọba tó wà lókè yìí a fẹ́ bàjẹ́ ṣùgbọ́n kí kálukú wà ní ipò ara ẹ̀ ká dẹ̀ mọ ohun tá lọ kí mẹ̀kún lè benefit nǹkan tó lọ lórí rẹ̀. Ní kúkúrú ohun tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé ìgbésẹ̀ táwọn gómìnà ní ìwọ̀ oòrùn tí wọ́n gbé yẹn south west ó jẹ́ ohun tí ó tọ̀nà. Èmi fúnra mi gẹ́gẹ́ bí Abọ́rẹ̀ Àgbẹ̀kọ̀yà mo wà ń bẹ̀ níbàdàn ó sì tọ̀nà ó lẹ́tọ̀ọ́ ó yẹ látàrí pé kẹ́nẹ̀ kí gbogbo wa ká lè bá wà ní ìfàyàbalẹ̀ torí pé kí ni kí àwọn orílẹ̀-èdè míì tó ń wọlé sí wa láàrin kó má wàá da orílẹ̀ wa rú ó tọ̀nà.